nítorí ọ̀nà àpọ́nlé lèmi gbà ṣe. Mi ò ṣe é ní ọ̀nà tí wọ́n máa ń yẹ̀yẹ́ èèyàn pé kí ni ìyá yẹn ń wá, kí ló tiẹ̀ ń wá gan-an, ṣóun ló yẹ kó máa ṣe irú nǹkan tí ó ń ṣe yìí. Mo ṣe kí wọ́n lè mọ̀ pé iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tó dáa. There is nothing like starting too late in life. The most important thing is for one to keep doing things that push one forward. Such is the case of Madam Abimbola Olayinka Idowu, a 71-year-old Nigerian model who has just proved that age is nothing but a number. On this episode of Faces of Nigeria on legit.ng, she'll be telling us more about her journey in that field. I'm Temitope Pupola. Orúkọ mi ni Abímbọ́lá aya Ọláyínká, ọmọ bíbí ìlú Èkó yìí. Ibi Èkó yìí ni wọ́n ti bí mi, ní Berkeley Street ní Èbúté Mẹ́ta number 24 ní Arago Court. Ṣùgbọ́n ìyá mi jẹ́ ọmọ bíbí ìlú Ọ̀tà nígbà tí bàbá mi jẹ́ ọmọ bíbí ìlú Ìlàró. Ọkọ mi dẹ̀ jẹ́ ọmọ bíbí ìlú Ẹ̀pẹ́. Mo lọ sí Catholic St. Peter Catholic School, mo ka standard 6. Mo wá kúrò ńbẹ̀, mo lọ sí modern school Asarudeen. Máa ń ṣe iṣẹ́ alága dúró, alága jókòó pẹ̀lú catering kìíní. Gbogbo ẹni mo ṣe alásè, ká ṣe oúnjẹ tó dáa, ká bake kéèkì ìyàwó, ọjọ́ ìbí. Ṣùgbọ́n nígbà tí mo ti bẹ̀rẹ̀ eléyìí tí mò ń ṣe mọ́dẹ̀, mi ò fi taratara ṣe àwọn iṣẹ́ yẹn mọ́ àfàwọn tó bá mọ̀ mí pẹ̀lú iṣẹ́ yẹn. Mo dẹ̀ máa ń ṣe MC pé kéèyàn kéwì níbi oyè àbí ọjọ́ ìbí àbí life history tí wọ́n bá pè mí fún. Ṣùgbọ́n nígbà tí mo ti bẹ̀rẹ̀ eléyìí, mo rí wípé ìkan ga jù kan lọ, torí gbogbo àwọn èèyàn ni wọ́n tiẹ̀ wá ń wòye pé kí làgbàlagbà wá nídìí nǹkan báyìí. Mo lè sọ pé mi ni àkọ́kọ́ ẹni tó dàgbà díẹ̀ tó ṣe nǹkan báyìí, torí àwọn ọmọ wa tí wọ́n ń ṣe, wọ́n mọ̀ wọ́n sí aṣẹ́wó àtoníṣekúṣe. Kí ló dẹ̀ fa eléyìí ni wípé bí ká bọ́ra ẹni sí hòhò, kò dìgbà tá bá bọ́ sí hòhò, èyí tá ṣe yìí náà a kàn fi kún oge ni. Ẹwà Elédùmarè ó dára ju gbogbo nǹkan lọ, ṣùgbọ́n ká kàn fi kún oge ṣíṣe tá ń ṣe. Kò dìgbà tá bá bọ́ sí hòhò àbí ńgbà tá bá fi ọyàn sílẹ̀ àbí tá bá fẹ̀dí síta ká tó di model, kò rí bẹ́ẹ̀. Gbogbo àwọn tí wọ́n ti ń rí iṣẹ́ tí mò ń ṣe, tí wọ́n ń wá fún láti lè jẹ́ pé àwọn fẹ́ kí n wá ṣe nǹkan bẹ́ẹ̀ yẹn fáwọn, inú wọn ń dùn sí i. Pàápàá jùlọ nígbà míì mo máa ń lo ìró àti bùbá, ìpèlé, gèlè, bọ̀tì a máa fi tolóyìnbó kún díẹ̀díẹ̀ láti máa wọ gáùn òun ni. Ṣẹ̀gilọlá jẹ́ orúkọ ńlá láàrin Yorùbá tí obìnrin láti jẹ́. Ṣẹ̀gilọlá jẹ́ orúkọ tó máa ń wá pàtàkì jùlọ láti ìdílé ọba. Pàtàkì jùlọ àwọn obìnrin tó bá jẹ́ ọlọ́lá láàrin ìlú ni ó máa ń ní orúkọ Ṣẹ̀gi yẹn bọ̀wọ̀ fún. Mo ṣe wá wò pé kí ni kí n sọ iṣẹ́ yẹn ní orúkọ wo ló yẹ kí n sọ iṣẹ́ yẹn. Wọ́n á fi sọ pé ó dáa kó máa jẹ́ Ṣẹ̀gilọlá green, torí irun funfun ni mo fi ń ṣe pẹ̀lú old age. Ọmọ mi ọkùnrin tó ń ṣe hairdresser and other things tó ń bá ń tẹ̀lé àwọn artist tó wọ́n máa ń pè káàkiri, òun ni ó dá kinní náà sílẹ̀, ìmúdẹ̀ sílẹ̀. Ṣùgbọ́n mo wá rí i pé nípa ìfẹ́ tó ní sí èmi náà láti ràn lọ́wọ́, torí kò ságbàlagbà tó máa fi rẹ̀ sílẹ̀ láti ṣe. Ṣùgbọ́n mo rí i pé kò bá ẹ̀sìn pàápàá wí ní ìlànà tí èmi gbà. Òun ló jẹ́ kí n gbà tí mo dẹ̀ ti bá bẹ̀rẹ̀, Ọlọ́run dẹ̀ ń fi
ìbùkún sí láti lè jẹ́ pé kí àwọn èèyàn kan ṣẹ́gilọ́lá lọ́tún ṣẹ́gilọ́lá lósì. So mo ti wá rí i pé iṣẹ́ náà kan ó jẹ́ iṣẹ́ tó ní àlùbáríkà. Inú mi máa ń dùn torí wípé àwọn tí wọ́n máa ń pariwo ṣẹ́gilọ́lá ṣẹ́gilọ́lá yẹn, mo rí wípé bí mo ti ní àpọ́nlé tẹ́lẹ̀, mo rí wípé ọ̀wọ̀ yẹn wá pọ̀ sí tó jẹ́ pé mi lè fẹsẹ̀ rìn bí n bá gbé ọ̀kadà àwọn mọ́tò, torí pé àwọn èèyàn máa try láti lè rí pé àwọn súnmọ́ mi. Ní ìrántí yẹn ni wípé lórí iṣẹ́ ṣẹ́gilọ́lá yìí, mo fẹ́ kó máa rántí pé iṣẹ́ pàtàkì ni. Ó dẹ̀ jẹ́ nǹkan tí ó máa ń pọ̀nyàn lé, nítorí ọ̀nà àpọ́nlé lèmi gbà ṣe. Mi ò ṣe é ní ọ̀nà tí wọ́n máa ń yẹ̀yẹ́ èèyàn pé kí ni ìyá yẹn ń wá, kí ló ti ń wá gan, ṣóun ló yẹ kó máa ṣe irú nǹkan tí ó ń ṣe yìí. Mo ṣe kí wọ́n lè mọ̀ pé iṣẹ́ yẹn jẹ́ iṣẹ́ tó dáa, tí èèyàn dẹ̀ ń láti fi ara sí, fi ojú sí, fi gbogbo náwó sí pàápàá, torí ọmọ mi náwó sí gan, àti kọ́kọ́ náwó sí gan, táàrí nǹkan kan, táàrẹ́ ní béèrè pé kí là ń ta bọ̀ sí. Ògo ni fọ́lọ́run lókè ọ̀run pé nísìnyí wọ́n ń pè l'Ábùjá, wọ́n ń pè ní London, kò síbi tí wọ́n ti ń pè. Dáadáa tó wà ń bẹ̀ ni wípé tí àwọn èèyàn tó nífẹ̀ẹ́ sí ẹ bá lè pè ẹ́ pé kó wá ṣiṣẹ́ fáwọn, o ò làágùn kankan lọ títí. Ìlágùn ẹ ò ju wípé kán ní kó kúrú kó dẹ̀ bẹ̀rẹ̀ ó tán. Ìlágùn tó wà ń bẹ̀ nìyẹn. Dáadáa tó tún wá pẹ̀lú ẹ ni pé ẹ fi mọ̀yàn, ó ń jẹ́ kí èèyàn mọ̀yàn, torí àwọn èèyàn máa fẹ́ súnmọ́ ẹ ní ìlànà iṣẹ́ tiwọn, bí àwọn companies, factories and something like that. Challenges tó wà ń díẹ̀ ni wípé èèyàn láti faradà, torí ìgbà tá a ṣe bẹ̀rẹ̀ kò sówó lórí, àwa là náwó lé sí ní aṣọ, bíi fọ́tò, bíi ká ṣojúlóge, bíi káàkiri ṣá. Àmọ́ ògo ni fọ́lọ́run lókè ọ̀run, torí tàánú ẹ dúró láéláé, ó dẹ̀ ti di oyin, kò dẹ̀ sí àgbàlagbà kankan tó sì bẹ̀rẹ̀ sí ṣe àwọn nǹkan wọ̀nyí. Kò sí nǹkan tí ò jẹ́ṣẹ́, bó jẹ́ omi lásán lọ ní kéèyàn máa mu iṣẹ́ náà ní, bọ́ ní kó máa lọ kó máa bọ̀ iṣẹ́ ni. Àmọ́ tó bá pẹ́ náà ó máa mọ́yàn lára. Èèyàn láti adjust ara ẹ̀ bí àṣẹyìn lóyìnbó. Ìyẹn túmọ̀ sí pé èèyàn láti fi ara sí ohun tí ó bá fẹ́ ṣe. Àfi nǹkan tí èèyàn ò bá fẹ́ ṣe ni Yorùbá ṣe sọ wípé adùn ṣe bí ohun tí èèyàn fẹ́, aṣòro ṣe bí ohun tí èèyàn ò nífẹ̀ẹ́ sí, òun ni.